gbogbo tọ́lọ̀ wọn dámọ́ wa pátápátá tó mọ̀ pọ́n la fi ń jẹ́ èèyàn kò wá sí kankan tí ò wá bi tá a lò sí. kọ́dà á ta nǹkan tẹ́yìn máa ń rò pé wà tí ò dáa ni. alhassadu kéta asáwọn ti ń jẹ́ kéta bí pé kéèyàn wíṣì pé irun tí lágbájá ní èmi náà fẹ́ ni àmọ́ tó wù mí kí tí ó wà lára rẹ̀ kó bọ́ sàgbé wà tí ò dáa ni bọ̀sọ́lọ̀ ń da mẹ́ta àbí kò dá mọ́ tọ̀yìn tó wá dá mọ́ ibo ló sì fẹ́ kó lò ọlọ́run wá fún un ní way out kó dá tó o bá tẹ̀ fẹ́ máa compete sábìkú ìlà magfirati min rabbikum compete bí nǹkan tí yóò ní yọ̀nà ọlọ́run lànàbí la hasada illa fitnate bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ṣe hasadu tó fẹ́ jowó ẹlòmíì ọ̀dà kó lò síbi ìtumọ̀ ẹ̀ ni pé o ò lè ṣe láìmọ̀ ni kẹ́yìn náà sọ pé wàláhì bẹ́ẹ̀ ṣeré mi ń ṣe mi ò ní kéta ọlọ́run ṣàánú rẹ̀ dé ọlọ́run ṣàánú rẹ̀ ní gbà àwọn eléyìí ẹ̀ kàn pretend ni èèyàn ń ṣiṣẹ́ against ẹ̀ ni kò sẹ́ni tí ò ní kò sẹ́ni tí ò ní. ma khala jasadun min hasad lakinnal karima yukhfi wal-la'ima yubdi kò sẹ́ni kankan tó bọ́ ń bi kéta ṣùgbọ́n èèyàn dáadáa máa ń fi tiẹ̀ pamọ́ èèyàn bú ni máa ń fi tiẹ̀ hàn ọlọ́dúnpá oníkìní ìlara ibo mo lè fi sí o munafasa pé nǹkan rẹ̀ wo ni mo tẹ̀lé mọ́ bẹ́ẹ̀ nìkan kọ̀m̀pútì lórí wọ́n ní lágbájá ha Kùránì èmi náà ha Kùránì lóyún súnmọ́ lágbájá lówó tó náwó sójú ọ̀nà ọ̀tọ̀ lọ́hùn èmi náà ń wówó torí ẹ̀ ó nílò that power that energy that drive ó gbọ́dọ̀ lọ síbì kan torí pé n ti ń jẹ́ fitra náà nù. ìkejì alhers kéèyàn lójú kòkòrò pé èmi náà fẹ́ achieve nǹkan báyìí wù mí kò sí ẹni tí ò ní anybody tó bá lóun ò bá ní kò pé n tó ń kálukú máa ń sojú kòkòrò sílé yàtọ̀ èmi fẹ́ lówó hers ni èmi fẹ́ kóbìnrin yìí jẹ́ tèmi o hers ni mo fẹ́ kó ṣe yí pé ilé yìí ó jẹ́ tèmi hers ni èmi fẹ́ jọba hers ni èmi fẹ́ jàǹfà torí iyì tá a fà ń bùkún yàn tí sẹ̀sẹ̀ wá lọ ọlọ́kùnrin yọ́nú sí mi o ó wù mí ṣùgbọ́n bá ń tó àníyàn mi ṣe báwọn sọ́láfù wa ṣe rí nù kẹ́nìkẹ́nì wàláhì ní tó bá tẹ̀mí fi lọ wá mọ̀ ní pé torí ìtọ́ Ọlọ́run àní àtẹ̀yí tó wà nù rẹ̀ ọ̀nà èèyàn máa ń tún un ṣe ni èèyàn máa ń tún àníyàn ṣe along the line ó débì kan orí bọ́n ṣe pọ́n àfàlẹ́ ní ọ̀la àpọ́nlé yìí pọ̀ èmi náà fẹ́ dàfa ọ wá nítorí Ọlọ́run ṣé torí Ọlọ́run náà ní bọ́n ṣe pọ́n àfàlẹ́ yes Ọlọ́run fi ṣe ọ lára tó bá ti wá lọ́rọ̀ ọgbà wọn ni ká fi tọ́ Ọlọ́run sí torí pé àwọn sálàfù wa àwọn ní sọ̀rọ̀ aha wọ́n wà frank wọ́n sì òdodo wọn ni pé Ma'mar àtàwọn yòókù Ma'mar rọ́ṣì ó ní talabna hadhal ilma li ghayrillah ẹgbọ́ òun nù Ma'mar sọmọ tí yín Ma'mar jẹ ìwọ tó mọ nǹkan kan Ma'mar ẹ wá ní ṣe é ráwà torí Ọlọ́run kọ́dà ẹ̀yìn kò sí nǹkan kan tó bá di ń bẹ̀ Ọlọ́run bá dá ọmọ ní tó kàn fi ṣe ni ó wà ó kọ́ Ọlọ́run bá tóbi ju tó torí rẹ̀ fi wá lọ ibi tíṣẹ́ wà nù kí ẹ sọ̀rọ̀ kó deny tó ń feel bẹ́ẹ̀ yẹn bá ní máa ń bu ìkúnyà àbí kò bu ìkúnyà ń fún yàn lápẹ́lẹ́ àbí kò wá ní ẹni náà kì í ṣe torí àpọ́nlé rẹ̀ ní torí kíá ni ó ní torí Ọlọ́run ẹni sábà yókù náà lọ́lọ́ ni talabna hadhal ilma li ghayrillah ìmọ̀ yìí a wà fún kì í ṣe Ọlọ́run kì í ṣe torí Ọlọ́run àfi wa àmọ́ fa aba an yakuna illa lillah àmọ́ kò gbà fún wa tọ́lọ́ nìkan ló padà fẹ́ jẹ́ torí pé sẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn bá ń wọ nǹkan lókè torí iyì tí nǹkan yóò wọ ó bá wọ bẹ̀ tán ó padà wá mọ̀ pé ó lè mú ọwọ́ jahannama o lọ́yẹ̀ máa pẹ́ ó gbọ́ àmọ́ kíní kan ní ó sà mú ọwọ́ so ń jọ́ tí wọn náà bá ti ń fíìlì bẹ́ẹ̀ lo hẹ́rùsù yẹn fi ma yuridillah n tí ó yọ náà Ọlọ́run náà ìkẹta èèyàn fẹ́ràn iyì pé wọ́n ní ká sọ pé èmi wọ́n sọ pé ẹjọ́ ẹ fọmọ yìí lẹ̀ torí tèmi ká sì gbọ́ ẹjọ́ ẹ ṣe dáadáa sọmọ yẹn kò sí Ọlọ́run bá dá ọmọ wa ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí
ẹ̀yìn lẹ́yìn làwọn táwọn jóyìnbó ṣẹ̀ṣẹ̀ mọ̀ àmọ́ àwọn dúró ń bẹ̀ àwọn táwọn jẹ́lẹ́sìn deny pé kó exist ó ti exist wọ́n wá fẹ́ kan aláwọ̀ wọn kan lò against àwọn tán bẹ̀rù Ọlọ́run èèyàn máa ń mọ̀ pé hákù nìkan ni káwá mọ̀ tá a fi hákù yẹn ṣe èèyàn kì í deny pé kò sí so iyì bọ̀ kí lẹ́yìn òfìsì nǹkan ó wà ní iyì tèmi mo fẹ́ lò láti fi ran àwọn ọ̀lẹ lọ́wọ́ pé lágbájá tá a fi sẹ́wọ̀n yẹn kí ló ṣe ẹ fẹ́ sábòsí fún ni ó yẹ lọ mú jáde àmọ́ kó sọ pé ò fẹ́ràn yìí ibi tá a ti mọ̀ pé kò ṣeé ṣe ni pé tá a fi kú èyàn ò mọ ní tóun náà ń wá lẹ́ẹ̀fì ni pé lẹ́gbàá téèyàn bá lówó tán ó ṣe gbogbo ẹ̀ tán wọ́n lóun fẹ́ joyè wọ́n ní kí ló jẹ́ òjòkó jẹ́ kó lè jòkó jẹ́ nígbà tí ò tí ì kú yóò mọ wá kinní kan náà ni yóò mọ wá kinní kan ni ó lè má make sense wọ ó lè ṣe gbogbo ẹ̀ tán kó di professor kó ní òun fẹ́ lọ lè jẹ baálẹ̀ ìlú àwọn professor baálẹ̀ ó nídìí ẹ̀ pé kí ló tún kù báyìí pé kí ló tún kù báyìí lẹ́yìn máa fi ń wò pé wọ́n ní ládùúgbò Bíọ́lá ṣe lówó tóun kí ló fẹ́ jẹ president ṣùgbọ́n owó ràn pé power ó tún kú power àyè wá sọ fún èèyàn wípé mọ̀ wá power o torí pé Ọlọ́run bá dà bó sọ fún un gan kò ní gbà kí láwàá fi power ṣe òun lẹ́sọ̀ fún wọ́n pé power bá lọ Ọlọ́run fi ṣàdánwò tiẹ̀ kọ́dà tó fi kan eré Ọlọ́run bá dá mẹ́ta ànábì Ádámù kó fẹ́ràn eré kìí ṣe ògbà náà lọ́mọ ànábì Ádámù serious ẹ gbọ́ níjọ́ tó o bá ti ní notion pé o kàn fẹ́ mọ serious gbogbo ìgbà ni o fitra rẹ ti wà affected bẹ́ẹ̀ni gbogbo àwọn nǹkan yìí lọ́lọ́run bá gbé ìdájọ́ lé lórí yes kéèyàn sọ pé bó ṣe wà ń kò tẹ̀ sí gbogbo ìgbà ni máa ń serious fitra rẹ ti wà affected inú pé temporarily àbí permanently torí pé Ọlọ́run bá mọ̀ pé òun dá ọ̀dà kí ló dé tani sàṣálà ń sọ fún Jábìrù ìyàwó tó fẹ́ ṣe bíkírù ni àbí sáyé gbé sọmọge ni àbẹ́ni tó ti lọ́kọ rí ó ní sáyé ní fa àlà bíkírán tùlà ibùhá àbí tùlà ibùhá wà tùlà ibù ó ṣe wọ́n mọ ọmọge tó mọ bá a ṣeré anábì ní sọ ọ́ anábì ìwọ náà kankan ó náà kankan ìzá anábì ó ṣe wọ́n mọ ike anábì ní sọ ìtumọ̀ pé hakíkọ̀ ni pé kí èmi náà fẹ́ ṣeré tọ́ ìgbà tó ṣe àdọ́mọ kí ni Islam wà ṣe pé kọ́ sófin pé ó gbọ́dọ̀ ṣeré wo ó padà ṣe tó jẹrẹ lọ ọ wá fàyè ilẹ̀ fún pé sóò fẹ́ ṣeré ọ̀dà jẹ́ ń wo ohun tó lè fi ṣeré sóò mẹ́sìn gùn ẹ wọ́ òun ló bí polo òun ní kọ́dà ń bí eré yẹn pé jẹ́ ń wo tí mo lè ṣe fún ọ pé tó bá ti gun ẹ̀sìn jọ́ tí jihad náà bá dé yóò wúlò àmẹ́rẹ́ lòfin ṣe ó fún ọ láyè eré ó wò pé òkè ọmọ rẹ ń kọ́ só lè bọ́mọ rẹ náà ṣeré báyàwó rẹ ṣeré mú àrò kó tró rẹ kó ṣeré eré náà wà lára ntọ́lọ̀ ń dá mọ́ ọmọ ànábì Adam tí fitra rẹ fi ń pé bó o bá yọ ọ́ kú ó fẹ́ kó bá ní sọ́mọ tó fi kó bá ó ní pé sórí tó bá ti blọ́ọ̀kù àbí tí wọ́n náà pretend pé èsèré ó pàrọ̀ lè larí máramu ni òun náà lẹ́ ń rí ẹ gbọ́ kì í ṣe nǹkan kan míì kí ni ó padà mọ́ ṣe yóò padà mọ́ wá yọ phonography wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ń kálukú ó mọ̀ mọ́ bẹ́sìsì mọ̀kọ́sídù ni mo fẹ́ ṣàlàyé fún yín ká build ẹ̀ lé lórí ǹjẹ́ ìmọ̀ pé bí ṣe ń sọ̀rọ̀ yìí nísìn àwọn míì tó bá yẹ pé psychology wọn mọ̀ sí wọn ní psychology ní sọ ẹ̀rí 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 kíríkí sociology ní sọ gbogbo tó wù kó pé Ibn Qayyim ní paraphrase o kó fi lè gbọ́ inú afẹ́ ìwọ sì convert ẹ̀ wò anybody tó bá lè ṣe ẹ bá ń wo ọdún tí Ibn Qayyim kú ẹ bá ń convert ẹ̀ sí Gregorian kẹ́ ẹ bá ń gbé jáde kẹ́ ẹ wò kẹ́ ẹ fi wo orú oore tọ́lọ́ ṣe fáwọn mùsùlùmí kẹ́ ẹ wá wo ohun táwa ṣe tá a fi lẹ̀ tá a lọ ṣe nǹkan mi gbogbo ọ̀rọ̀ tí ń sọ látara yìí tí mo rà ń sọ yìí Ibn Qayyim alágbàwí Ibn Qayyim lèmi kọ́lọ̀mbà nkẹ́ rahimahullah rahmatan wasi'a al-imam al-kabir al-muhaddis al-faqih as-salafi àgbànú ẹ dákun ẹ bá ń wo
Gregorian Ibn Qayyim kí ló jẹ́ 1350. ẹ dákọ̀ gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ ní sociologist tẹ́ ẹ mọ̀ kò sí kankan tó kọjá 15. Max Weber kìíní kan gángan gbogbo èwo ló dé 13. tí Ibn Qayyim bá ti ń sọ̀rọ̀ eléyìí ìtumọ̀ ẹ̀ ń pé àwọn òyìnbó fẹ̀ kan ti wá lù yín wọ́n ti kóore inú tíra yín wọ́n ti yóò kọ yín kú òǹbẹ́ wọ́n ti mú àwọn wá fi ń ṣe kúfúrù nígbà tó ṣe pé ẹ̀yin tó yẹ kí fi ṣe ìmánì ẹ wá ṣe mùkábàrà ni pé ẹ sọ pé kò exist nígbà pé ẹ̀yin náà lẹ ní 1350 lọ́ọ̀lẹ́ kàwé sociology kàwé psychology ibi tó mọ̀ kàn ń bẹ̀ báyà pé ibi tó mọ̀ 15 ni wálẹ̀ kó tó ní 14 gan yóò pẹ́ náà tí nǹkan yìí bá ti wá sọ ní 13 something ẹnìkan wá sọ ní 16 something so wọ́n mọ̀ pé ó kà eré náà ní nǹkan tí a máa ń fún anybody tó bá ti ṣẹ̀sìn tiẹ̀ tóun náà ní kò ní í sí eré ń bẹ àbí tó ń blọ́ọ̀kù eré tóun kò fi look serious yóò kó ní adlo yóò kó ní fitra ó lè já sí nǹkan tó pé bọ́lá wọn bá ṣe dá wa ni òun la fi pa àwọn sálàfù wa atharu adab mufrad mo fẹ́ kà fún yín Abu Salama bin Abdurrahman bin Auf Abu Salama bin Abdurrahman bin Auf ọmọ Abdurrahman bin Auf nínú àwọn tàbí ẹni ọmọ Ibn Abbas ni ó láwọn sàábí ànábì tóun bá lam yakun ashabu rasulillah ashabu nabi àwọn sàábí ànábì tẹ̀mí mọ̀ lam yakunu mutahazziqin wọn ẹsẹ̀ tí ó fún ojú papọ̀ báyìí tí wọn ò ní túraká sẹ́wọ́n bá a ṣe máa fẹ́ serious pé ẹ dákun àmọ́jọ́ tá a kú o ẹ sàjà máa lejú káàkiri lílejú kọ́ ni ó sọ pé ó báyọ̀ náà Ọlọ́run pàdé o. àwọn sàbí ànábì èyí sẹ́ni adẹ́lu mufrad afárá adẹ́lu mufrad ni kẹ́ ẹ mọ báwọn sàbí ànábì ṣe rí ṣe báwọn làwọn fẹ́ tẹ̀lé. ó mi pé along the line kí ni yẹn court a kàn package àwọn nǹkan míì a package ẹ̀ ń ba ẹ̀mí wa jẹ́ ń ba ọkàn wa jẹ́ ń ba energy wa jẹ́ ń ba drive wa jẹ́ ń ba contribution tá a lè sá àwùjọ jẹ́ ààrí energy lò tó pa ti ru àwọn ẹrù tí ò yẹ ká rù lera lórí. ó láwọn sàbí ànábì lam yakunu mutahazziqin wọ́n ẹsẹ̀ tí máa ń fojú papọ̀ wala mutamawitin wọ́n èdè ẹsẹ̀ tí máa ń pretend pé tó bá fẹ́ rìn yóò máa rìn mọ́ gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan káyọ̀ pé kìyàmù lè lọ ṣe lóru àná orí tí ò lè rìn mọ́ ìtí ń jẹ́ tàmọ́ wútú nù ẹ gbọ́ kó o ṣe é débi pé kankan ò ní lè sọ̀rọ̀ gan pé asalaamu alaykum mashallah mashallah ó ní wọn kì í ṣe mutamawitin atharun sahihun fi kitabin faridin mufradin fi babihi adabul mufrad báwọn sábẹ́ ànábì wọ́n ṣe mutazzikin wala mutamawitin ibi tó ṣe dé yatanashaduna shi'ra eré nu torí pé fitra ni wọ́n máa ń kọrin láàrin ara wọn bó ni orin kí n kọ́ múlù kéésì ńkọ́ ala ayyuhal laylul bahimu alanjali bisubuhim wa mal isbahu minka bi amthali bó bá sọ̀rọ̀ tó ń gbé fún mi ní ti aṣa náà yóò sì ti aṣa fún mi ní ti kí ní nǹkan wọn kọ yatanashadun ash'ar wọn kọrin láàrin ara wọn wa yadhkuruna amra jahiliyyatihim yadhkurun amra jahiliyyatihim kọ́dà wọn máa ń sọ àsìkò jahiliya wọn pé ní jahiliya sọ rántí gbà tá a lọ sẹ́dẹ̀ tí kí ní kankan ṣe kì í ṣe gbogbo ògbà náà ni wọ́n máa ń síríọ́sì torí pé Ọlọ́run bá dá a mọ́ ọmọ ànábì Adam pé mahabbatulahi wallahi anybody tó bá deny rẹ̀ yóò padà kó bá. ó tọ́ mọ́ ń sọ fún yín o ẹ̀sìn sí ni. dẹ́kun wá tán síbẹ̀ ó ní wọ́n sọ̀rọ̀ ẹ̀sìnkúrú àmúra jahiliyyati. ó wá láwọn tàbí ànábì yìí ẹ̀wọ̀n tán ṣe yatanashadun al-ash'ar wa yadhkuruna amra jahiliyyati. ó ní wọ́n máa wá ń free bọ́dọ̀ máa free yìí o ibi tó ti wá mọ̀ tán ti máa wá ń yàtọ̀. fa idha urida ahduhum ala dini àmọ́ torí pé àwọn yẹn wá pé wọ́n wá free wọ́n ń ṣeré kẹ́nìkan wá fẹ́ fi ibi eré òun wá fi fàbùkù kẹ̀sìn wọn.
kọ́ pé torí pé ń ṣeré ó wá bú Ọlọ́run ó bú ànábì ó fẹ́ sìn sí yẹ̀yẹ́ wọ́n wá change. Darot hamaliku ayunihim eyeball wọn báyìí yóò tán bíi pé wèrè ni wọ́n ti change nù. ìtumọ̀ ẹ̀ ni pé àwọn tó jù wá lọ tán jẹ́ sàbí ànábì fúnra ẹ̀ kọ́ o àsìkò eré náà ń bẹ. kò sí nǹkan kan tó bá dì nínú dínú ẹ̀sìn Islam tó jẹ́ fitrọ èèyàn máa ń fi eré láti fi fún ẹ̀mí ní nǹkan tí ń wá kẹ́mi má fi wá yìí tó wọ́ọ̀sì jù lọ òun náà fi ń ṣe.